Aunty Lizzy post RIP fún mi èpè tí wọ́n ṣẹ́ fún mi messages tí ó wọlé fún mi lọ́jọ́ yẹn kò ń ṣe kékeré kódà Aunty Lizzy post RIP fún mi. Ìyẹn Lizzy Anjorin. bẹ́ẹ̀ ni mo sọ fún yín mi ò lè gbàgbé post RIP post ẹ̀ fún mi ní location tí mo ti sọ wípé mo ti mọ Arijan ìyẹn Ìpájà sí Ìdúmọ̀tà nínú BRT Aunty Lizzy wá síbẹ̀ lọ́jọ́ yẹn so ó ní bọ́n ṣe bá mi sọ̀rọ̀ ẹ má bínú o Aunty Lizzy mi ò bú yín o bí bọ́n ṣe bá mi sọ̀rọ̀ ọmọ wọn dání first born wọn ó tẹ̀lé wọn lọ́jọ́ yẹn wọ́n kàn bá mi sọ̀rọ̀ pé ṣé mi ò lè ibo lọ̀gá ẹ wà bọ́ mo dẹ̀ mọ̀ pé ọmọọṣẹ́ ni mí so mo dẹ̀ bá yín lẹ́nu ẹ̀ mi ò lè gbó wọn lẹ́nu according to nǹkan tó ga wa sọ pé a gbọ́dọ̀ gbó ẹni tó bá ti senior wa lẹ́nu iṣẹ́ a gbọ́dọ̀ gbó lẹ́nu so bọ́n ṣe bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn mi ò like ẹ̀ bọ́ mo tẹríba fún wọn torí senior colleague mi ni wọ́n jẹ́ so ní 4 years ago mo wà ní Kòròdú ńgbà yẹn nínú oyún ni mo wà tí ọkọ mi fi ìpá fún mi ní ikùn lẹ́yìn ìgbà tí mo ṣe CS tán after 41 days tí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí máa yọ níkùn mi ìbámọ̀ kí n má wọ mọ́tò adigunjalè gbogbo bí wọ́n ṣe gba owó àti gold àti dúkìá millions of naira ní ọwọ́ mi ní Ògìjò ní ìlú Ìkòròdú ẹ gbọ́ nínú fọ́nrán yìí ẹ máa bá mi ká lọ. Lásán gbogbo lé mo kí orúkọ tèmi ń jẹ́ Oluwashikemi Sanyaolu ọmọ bíbí ìlú Ẹdó ni mí so a kalẹ̀ sí ìlú Abẹ́òkúta mo lọ sí St. Izito Catholic Primary School ibẹ̀ ni mo ti ka ẹ̀kọ́ láti ẹ̀kọ́ kìíní títí wọ primary 6 then secondary school days mi Fagba Junior Grammar School ó wà ní Fagba Ìjú-Ṣàgà then mo dẹ̀ lọ sí Lagos State Polytechnic ibẹ̀ mo ti ṣe OND kó tó di pé mo wá cross mo serve ní Akwa Ibom ibẹ̀ ni mo ti ṣe BSc mi so kí n tó lọ sí service nígbà yẹn mo wo fíìmù kan ni wọ́n pè ní Òkìkí Ajé produced by Tọ́pẹ́ Ẹgbẹ̀jì so ibi tó ti wá fi nọ́mbà yẹn sí ara amóhùnmáwòrán so mo ṣáà copy number yẹn so I need to call the number on the pick then I spoke with my boss and that was Tọ́pẹ́ Ẹgbẹ̀jì yeah Mr. Oro. So when I spoke to him, he asked me to come to his place. Mo dẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn. Mo ń kọ́ṣẹ́ ńbẹ̀. Mo ń lọ sí school. Mo ń padà dé. Mo àwọn challenges tí mo ti rí ńbẹ̀ nígbà tí mo ń gbé lọ́dọ̀ ọ̀gá mi. Ó ní bí ọ̀gá mi kan tó fẹ́ bá mi ṣe àṣemáṣe mo forúkọ bò láṣìírí. So I reported him to my boss. Ọ̀gá mi wọ́n ṣépè fún on blast on so many things so mo ṣá let go so since then mo bẹ̀rẹ̀ sí a máa ṣe rehearsal lọ́dọ̀ wọn every Sundays máa padà sí ilé so kó tó di pé mo tún wá gbé bẹ́ẹ̀ náà lẹ́lẹ́kejì mo ń wálé ní gbogbo ìgbà yẹn pé mo ti fẹ́ máa stay alone and that was 2011. Yeah, I can recall very well. 2011. So mo wá ń wálé, ọ̀gá mi wá ní kí wá gbé ní ọ̀dọ̀ wọn gbà yẹn. Mo ṣáà scott lọ́dọ̀ wọn for like 8 months kó tó di pé mo relé tèmi fúnra mi. So within 5 to 6 months a lọ sí location kan. Ọ̀gá mi náà ló ní fíìmù yẹn. Wọ́n pe title fíìmù yẹn ní BRT. Ìpájà sí Ìdúmọ̀tà nínú BRT, sorry. Yeah. Ìpájà sí Ìdúmọ̀tà nínú BRT. A lot of cast ló wà ńbẹ̀. So as ọmọ ọ̀gá ọmọ tó ń gbé lọ́dọ̀ wọn wọ́n ṣàfún mi ní 2 scenes ṣàṣe 2 scenes ńbẹ̀ being the first time of appearing in camera my boss was so excited wọ́n ní àwọn ọmọ pé ó ti lè ṣe báyìí mo ṣe àbúrò Ọdúnládé nígbà yẹn tẹ́ bá lọ wò ó till now that was 12 years ago tẹ́ bá lọ wò ẹ máa rí bí mo ṣe rí ńbẹ̀ pé mi ò sanra tó yín pé pẹlẹbẹ báyìí tó ń tínrín òun ni mí gbà yẹn so I acted well everybody clap for me àwọn tó pè mí kó tó di pé mo gbà yìí lọ́dọ̀ ọ̀gá mi I spent 2 years
tó gbà yín bẹ́ẹ̀ wọ́n máa ń pè mí sẹ́nu iṣẹ́ mo jẹ́ èèyàn kan tó yẹ pé mo bẹ́ I play a lot ọ̀rọ̀ kan ń bí mi nú tí má ti bínú ó ti kúrò ní mind má ti sọ mind mi ó ti kúrò nìyẹn so everybody wọ́n máa ń pè mí ṣá so I've acted so many movies mi ò tí produce fúnra mi o but mo ti wà nínú àwọn films tó yẹ pé mo lost count I'm not exaggerating I can say like maybe 38 to 40 movies tí mo ti wà ń bẹ̀ mo wà nínú Baluja as plane crash mo wà nínú Oshamasha mo wà nínú Ọmọge Àsìkò mo wà nínú a lot of it I can't just remember so I got married to one Muslim guy tí mo ṣe elaborated wedding and I gave birth with 3 kids so mọ̀mísí mi ti ń sọ fún mi pé ẹ má fẹ́ bọ̀bọ́ ẹ̀ àwọn ọmọ Muslim ò dáa kíníkan mo sọ fún wọn pé kò sí nǹkan tó ìfẹ́ ẹ understand àwa ọmọ ń pé a kì í gbọ́ràn àgàgà wa tá bá ti lọ sí school kọ́ ló ń ṣàánú. So I did an elaborated wedding 2 days ọ̀sán kan òru mo wà nínú oyún I caught my husband with another lady outside so I fainted èmi tí mo dákú náà ni mo tún dájí kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí so lẹ́yìn pé ó kàn máa nà mí àwọn èèyàn máa sọ pé kí n má ṣe ọmọ mi ní elétí kan so mo ṣàdúró pé màá bí kejì kí ìyá má lọ jẹ ọmọ ẹyọ kan so mo ń faradà wọ́n máa ní ẹ má bínú pé ó ṣe bí òwe o wọ́n máa ń sọ pé tó bá dójú ṣùṣù ọ̀rọ̀ máa ń là but thank God for today ibi tí mo wà lẹ́nu àwọn challenges tí mo ti face in short ó ju ọjọ́ orí mi lọ but I'm still thanking God ju ẹni tí mo fẹ́ yẹn kó máa nà mí I gave birth with tears after 41 days ó gbégbá ìpá fún mi níkùn inú mi ṣe I need to drive myself to the hospital kò wá wò mí kò tiẹ̀ feel remorse ń pé òun tiẹ̀ nà mí àbóhun ṣe anything but I survived thank God for that so mo ṣàtú ìgbà tí mo wà lọ́dọ̀ ẹ̀ tí mo fi bí àwọn ọmọ mi gbà yẹn láwọn ọmọ mẹ́ta my first child is normal delivery second one and third one I did CS so nígbà tí mo rí pé nínú yẹn pọ̀ jù ọ̀sán kan òru kan mi ò kó ẹrù mi jáde mo lọ ṣiṣẹ́ nílé epo ní Dọ̀pẹ̀mú wọ́n pe filling station yìí ní Àjọkẹ́ resources so mo ṣáà lọ ṣiṣẹ́ ńbẹ̀ ó tún wá síbẹ̀ ó tún gbọ́ ọmọ mi kékeré wá ó tún wá embarrass mi níbẹ̀ ó tún fọlọ́pàá mú mi ó tún tì mí mọ́lé mo tún sun cell fọjọ́ mẹ́ta ó ní mo gbé laptop yẹn bí mo ní kò ṣe pé mo dẹ̀ gbé bó máa ń láì kó máa rope èèyàn to cut the story short torí ọjọ́ iwájú so mo bá eré career mi lọ nígbà tí mo bá lọ mo relocate wá sí Ìkòròdú mo ń dágbé a single mother àwọn ọmọ mi ò sí lọ́dọ̀ mi Ọlọ́run bá mi tọ́jú wọn mo ṣáà ń dágbé mo ṣe tèmi mo tún lọ iṣẹ́ ilé epo ìjọ tí bá ti ní calling nípa ní kí n wá sí location lọ́jọ́ báyìí I will be so excited then màá tọrọ àyè lọ́wọ́ bọ́ọ̀sì mi màá ní mo fẹ́ sáré lọ shoot movie màá ṣáà convince wọn wọ́n ṣáà fún mi ní 1 week off pé kí n lọ ṣe wọn náà máa deduct nínú salary mi o I don't mind so tí bá ṣáà ti lọ ìgbà míì lára wa tájọ ń ṣiṣẹ́ tó máa rí pé o ò tí ì ní fèmí ẹ ìlọkulọ lọ́mọ máa fi lọ ẹ wọ́n lè sọ pé kí n tó fún ẹ ní wọ́n sìn ọ̀kan sọ pé àwọn ló fẹ́ fi ẹ ṣe lead role àwọn fẹ́ bá ẹ lájọṣepọ̀ and gbogbo ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́dọ̀ point one àgbà yẹn point one máa ń sọ wípé nǹkan tó bá mọ̀ pé òun wá lẹ́nu iṣẹ́ nǹkan yẹn ló máa rí tó bá yẹ pé ọkùnrin ló ń wá wọ́n pọ̀ wá rí dáadáa wọ́n máa ṣe nǹkan kan fún ẹ tó yẹ pé ojú ẹ máa ká tó bá yẹ pé orúkọ ló ń wá àti òkìkí wàá rí nǹkan tó bá ti fẹ́ ló máa rí fún ẹ so ọ̀gá mi dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé wọ́n wà hot tempered there was a day tá lọ sí location kan so ọmọ kékeré jókòó èmi náà jókòó Arijan now came ìyẹn portable so báyé jókòó bó ṣe dúró èmi wà lórí jókòó mo kàn wọ́n pé ẹ wo bí àgbàlagbà ṣe dúró
okay, let me stand up for him. Mo dẹ̀ dìde. Ó dẹ̀ jókòó, and he prayed for me. Ọ̀gá mi bóyá sight mi látọkàn báyìí. Ọ̀gá mi dẹ̀ ju stove. Àlòkù stove, ó jù bá mi, mo weave ẹ̀. Wọ́n dẹ̀ mi jókòó sórí ẹsẹ̀ ọkùnrin. So lára àwọn nǹkan tá máa ń face nìyẹn. Ọ̀gá mi ò fààyè kọ́ wa ń pé ó tiẹ̀ fààyè gbà wá. Ní pé táwọn bá ti ẹ̀ ń ṣe ìranu o, àwọn ò gbà kọ́ ọmọṣẹ́ wọn máa ṣe ìranu pé ọmọ tó wá láti ọ̀dọ̀ mi kó wá máa ṣe ìranu. So mo gbé òṣùbà fún wọn pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo ṣáà ń bá ọ̀rọ̀ iṣẹ́ mi lọ, mò ń dé. Tí bá ti ń lọ bẹ́ẹ̀ yẹn, ìgbà tó yẹ pé mo ti ní face, yeah. So tí bá ti fẹ́ wọ mọ́tò bẹ́ẹ̀ yẹn, bí a wá fẹ́ lọ shoot ní Kọ́lá àbí Sango àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá, mo ní láti máa wọ glasses ojú. Mo ti san, kò sówó lọ́wọ́ mi lọ́jọ́ yẹn. Mo ṣì ń tax boyfriend mi kan. So báwọn kan ṣe sọ pé àǹtí mo ti wo fíìmù yín rí, ẹ̀yin lẹ wà nínú fíìmù kan báyìí, ẹ lẹ́ṣọ́ mo lè ń bẹ̀ kíníkan. Mo sanwó èèyàn 7 nínú mọ́tò lọ́jọ́ yẹn. Sówó lọ́wọ́ mi, ṣùgbọ́n mo sanwó èèyàn. Owó tó yẹ kí n fi jẹun, òun ni mo fi sọ yẹn. Láì ṣe pé mo ti ń gbowó. Mi ò tí ì gbowó. Mọ̀ nígbà táwọn èèyàn dẹ̀ ti ń sọ, orí tèmi náà wá ń wú. Ẹ mọ̀ àzọ mo ní tíátà náà. Orí mi ń wú pé wọ́n ti mọ̀ mí díẹ̀díẹ̀, Olúwa ó ṣé o. So to cut the story short, mo dúpẹ́ lórí ibi tí mo wà ń sìn. Mo remarry ní 4 years ago. Mo dúpẹ́ pẹ̀lú ọkọ mi tó ń tọ́jú mi. So ẹ fi wá ń pé ọkọ àárọ̀ yín, arákùnrin tí ẹ ń sọ yìí, Mùsùlùmí ni. Lẹ́yìn ìgbà tí arákùnrin yìí bó ṣe jẹ́ Mùsùlùmí tó, ǹjẹ́ ṣó mọ̀ pé eléré orí ìtàgé ni kó tó di pé bóyá ẹ fẹ́ra? bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé eléré orí ìtàgé ni mí. Mo ti sọ tẹ́lẹ̀. He's the kind of person tó yẹ pé ó máa ń jealous, ó dẹ̀ wà hot-tempered. Ṣé wọ́n fi nígbà tẹ́ sọ fún wọn pé eléré orí ìtàgé ni, ǹjẹ́ ṣé wọ́n fi taratara gbà fún yín ní pé kí ẹ máa ṣiṣẹ́ yìí? Yes, wọ́n gbà fún mi. Even ìgbà tí mo lọ sí location ni wọ́n rí mi. Ibi tèmi ti fẹ́ ra aṣọ nínú boutique, wọ́n ń ta unisex wear. Ibẹ̀ yẹn ló ti wá approach mi. Gbogbo àyè mo dẹ̀ ń lọ sí Ìbàdàn ni, mo lọ fún location náà ní Ìbàdàn. So ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ wa ti wọ̀. Mo kàn ń rò ó pé kò sí nǹkan tí ìfẹ́ ò lè ṣe. Kán ní babaláwo ni, tán bá ní kéèyàn máa fẹ́, tí ìfẹ́ bá ti wà ńbẹ̀, ẹ máa fẹ́ náà ni. Tẹ́ bá wá fẹ́ tán, ojú yín máa ká. Nǹkan tó yẹ pé ìyá àti bàbá ti sọ pé kẹ́ má ṣe kinní, pé kẹ́ má lọ, kẹ́ má rìn níbi ọ̀nà tí ò tọ́. So ẹni tó bá dẹ̀ rìn bẹ́ẹ̀, nǹkan tójú ẹ̀ bá rí, á fara mọ́. So I was told and I've been warned not to get married to him. Kó tó di pé mo lọ, mo tún padà sí ilé ìyá mi náà ni, pé mo tún lọ dálé moṣú. So ìgbà tí wàhálà yẹn dẹ̀ pọ̀, tí ìyá mi náà tó ń mount pressure lórí mi, òun ló yẹ kí n lọ dágbálé fúnra mi, pé mo fẹ́ dá wà. So òun nìyẹn. Ẹ ṣeun gan mà. Nínú àwọn nǹkan tí ẹ tún sọ, ẹ ní pé ọjọ́ náà, ọjọ́ tí ẹ wà nílé, tẹ́yìn àti ọkọ tí ẹ ń sọ ìtẹ́jọ́ ní àwọ̀ tó fi di pé wọ́n fi ẹsẹ̀ gbá yín níkùn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ló bá nǹkan yẹn dé gangan? Mo ò rántí nǹkan tó bá nǹkan yẹn dé, ṣùgbọ́n a máa ń jà. Mo wà nínú oyún, ó ti nà mí tí mo dákú sílẹ̀. Tó ní èmi fi mú gbá entrance ni, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí máa yọ nímú mi. So mo ní láti lọ pe ọlọ́pàá pé kán wá help mi lọ́jọ́ yẹn. Torí ó ti ń lead lọ sí miscarriage. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe máa ń nà mí nìyẹn ṣá. Ọjọ́ tẹ́ tún wá bá ìyàwó nílé, ẹni wọ́n gbóbìnrin wálé. Orí matrimonial bed tẹ́jọ́ ń sùn, lẹ ti bá wọn. Bẹ́ẹ̀ni, ibi tájọ ń sùn gangan wọ́n gbé wá. Ọ̀tọ̀ dẹ̀ máa sọ fún mi, lady yẹn ó ti máa ń wá tẹ́lẹ̀, mo máa ń dáná fún wọn, tí máa bá wọn díṣẹ́ sórí dining. So wọ́n á sọ fún mi pé ọmọ cosmate òun ni, nígbà táwọn jọ wà ní school. Màá díṣẹ́ oúnjẹ fún wọn, not knowing pé wọ́n jọ ń fẹ́ra wọn ni. Gbogbo ìgbà tí ẹ fi ń dáná fún wọn yìí, ǹjẹ́ ṣé ẹ rí àpẹẹrẹ ń pé bóyá wọ́n jọ ń ṣe wọléwọ̀de? Mi ò rí àpẹẹrẹ yẹn, because mi ì rò sí. Mi ò rò sí nítorí ìfẹ́ ti fọ́ mi lójú ń báyìí. Gbogbo ìgbà tẹ́ẹ̀dẹ̀ wá ń sọ yìí, ẹ má parọ́ fún mi o. Ǹjẹ́ ṣé ọkàn yín wọ́n ti rí àwọn àṣìṣe kọ̀ọ̀kan tó yẹ pé ó wà rántí káwọn náà wúrú wà yẹn, bóyá wọ́n ti fi àwọn nǹkan tó yẹ kó fi lọ̀ yín, bóyá wọ́n ti fi lọ̀ yín pé tó rí lọ́wọ́ yín tó wá dín pé àwọn náà wò pé okay, màá dá síríà fún ẹ? Not at all.
Not at all. In my own family, and double date. So mo lè sọ pé ó rí nǹkan tó jẹ́ pàtó tí mo ṣe tó jẹ́ nǹkan tó burú tó ṣe react bẹ́ẹ̀ yẹn. One thing I heard from his family is that ìyàwó kì í pẹ́ nílé wọn. Ọ̀tán. lẹ́yìn ìgbà tẹ́ wọlé lẹ gbọ́ nǹkan yẹn àbí Bẹ́ẹ̀ni. kẹ́ tó wọlé. Mo ti wọlé kí n tó gbọ́. So ìgbà tẹ́mi fi wọlé, àwọn ẹ̀gbọ́n ẹ̀, ìyàwó wọn mẹ́ta wọ́n ti kúrò ńbẹ̀. Èmi ni number 4 ìyàwó tó kúrò. Lẹ́yìn yẹn, àwọn méjì tún ṣẹ̀ṣẹ̀ wá kúrò. ipò wo ni ọkọ yín yẹn wà nínú àwọn ọmọ tí ìyá Second to the last born. second to the last born. ipò wo lẹ́yìn wà nínú ọmọ tí ìyá bí. First born. Wow. ẹ ṣeun gan. Yes, sir. ó ní àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gẹ́gẹ́ bíi pé ẹmẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ sí torí pé ti dárúkọ wọn. Arejan, irú èèyàn gangan ni Arejan jẹ́. Mi ò mọ̀ wọ́n lọ títí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n nígbà tí mo fi bá wọn lò, tí mo fi mọ̀ wọ́n, a wọnú ara wa lọ títí, but mo kàn mọ̀ wọ́n pé he's a very nice person. Ó nice gan, and he do pray for people. Though ẹ̀gbọ́n mi ni wọ́n ọbẹ̀, but wọ́n ń gbé ìbínú sínú. Mo ti sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, mo ní lọ́jọ́ kìíní àná tí mo lọ sí location, tí mo dìde fún wọn lórí àga, mo ní kán jókòó, wọ́n dẹ̀ ṣàdúrà fún mi. Wọ́n dẹ̀ lọ face ọ̀gá mi padà pé kí ló dé tó ṣe máa ju stove bà mí, ṣebí àwọn làwọn èmi lèmi jókòó sórí chair. Wọ́n dẹ̀ rí pé ẹsẹ̀ ń ro àwọn, mo dẹ̀ dìde fún wọn. That means ọmọọṣẹ́ yín, ọmọ tó dání ẹ̀yin náà ẹ ti kọ́ wọn bọ̀dá mi. Wọ́n ṣá sọ̀rọ̀, you know the way he talks, bla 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 bla. Wọ́n ti sọ̀rọ̀ ntí wọn. So mi mọ̀ wọ́n lọ títí bẹ́ẹ̀, mo kàn mọ̀ pé first second time tí mo pàdé wọn, he's a very good man. He's a very very good man. Ní location tí mo ti sọ wípé mo ti mọ Arejan, ìyẹn Ìpájà Sídùmọ́ta nínú BRT. Àǹtí Lizzy wá síbẹ̀ lọ́jọ́ yẹn. So ó ní bọ́n ṣe bá mi sọ̀rọ̀, ẹ má bínú o Àǹtí Lizzy, mi ò bú yín o. Bí bọ́n ṣe bá mi sọ̀rọ̀, ọmọ wọn dání, first born wọn, ó tẹ̀lé wọn lọ́jọ́ yẹn. Wọ́n kàn bá mi sọ̀rọ̀ pé ṣé mi ò lè, níbo lọ̀gá ẹ wà, but mo dẹ̀ mọ̀ pé ọmọọṣẹ́ ni mí, so mo dẹ̀ bá yín lẹ́nu ẹ̀, mi ò lè gbó wọn lẹ́nu according to nǹkan tọ́gá wa sọ pé a gbọ́dọ̀ gbó ẹni tó bá ti senior wa lẹ́nu iṣẹ́, a gbọ́dọ̀ gbó lẹ́nu. So bọ́n ṣe bá mi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mi ò like ẹ̀, but mo tẹríba fún wọn torí senior colleague mi ni wọ́n jẹ́. So ní 4 years ago, mo wà ní Kòròdú ńgbà yẹn. Mo ṣáà rí gbàásgbòs kan tó ń ṣẹlẹ̀ lórí social media, àwọn àtàntí Ìyábọ̀, wọ́n ìjọ ń ṣépè, wọ́n ìjọ ń sọ̀rọ̀ síra wọn. Then mo dẹ̀ text Àǹtí Lizzy. Mo sọ fún wọn pé Àǹtí Lizzy, ó ti tó, at least tágbàlagbà méjì bá ń jà, ọmọ kékeré àárín wọn ṣáà lè dá sí tó lè parí ẹ̀. Èpè tí wọ́n ṣẹ́ fún mi, messages tí ó wọlé fún mi lọ́jọ́ yẹn kò ń ṣe kékeré. Kódà Àǹtí Lizzy ó post RIP fún mi. ìyẹn Lizzy Anjorin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò lè gbàgbé. Ó post RIP, ó post ẹ̀ fún mi. Ó ní guy kan bá àjọ ń jẹ́ surname kan náà. His name is Sanyaolu. So mi mọ bá Àǹtí Lizzy ṣe wọnú page mi. Bọ̀bọ́ yẹn mo kí mọ́mì ẹ̀ on celebrate birthday. Mo wá kí bọ̀bọ́ yẹn pé seems yẹ pé surname kan náà lájọ ń jẹ́. Àmọ́ rárí, wàá ṣáà mọ̀ pé surname kan náà lájọ ń jẹ́. Kódà ìméjì gan ni mo pàdé ẹ̀ ní location. Mi fi bẹ́ẹ̀ mọ́ lọ títí bẹ́ẹ̀, mo kàn dé kí pé happy birthday to your mom. Àǹtí Lizzy dẹ̀ lọ mú picture ẹni yẹn, picture mọ́mì ẹni yẹn. Wọ́n wá ní ìgbà tí èmi àti mọ́mì mi ń bọ̀, torí pé àjọ ń jẹ́ surname kan náà, wọn ò mọ̀ pé kò kí ń ṣe mọ́mì mi. Wọ́n ní ọ̀tá wa bá ní accident, ní ọ̀tá wa méjèèjì bá kú sọ́nà. So mo ṣáà ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù lọ́jọ́ yẹn. Àwọn èèyàn ṣáà ti pè mí, mo lọ plug phone mi. Àwọn èèyàn ti pè mí. But ma fi check phone me, I saw 86 missed calls. To God who made me. Mo rí 86 missed calls. I was like, kí ló ṣẹlẹ̀? Most of my colleagues, àwọn siblings mi, wọ́n ti pè mí. But I was shocked. Mo mọ̀ pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. So bí mo ṣe máa wojú phone tí mo rí missed call yẹn, ní call mi tó wọlé. Àǹtí mi kan, ìyàwó bro mi kan náà ní industry ni. Wọ́n bá pè mí, Ṣìkẹ́mi, are you okay? Mo lé mi mò ń sọ̀rọ̀, wọ́n ṣáà pè mí ní video call. Pé ṣé mi mò ń sọ̀rọ̀ tán, wọ́n pè mí video pé àfi táwọn bá rí mi video call. Wọ́n ní ṣé mi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Wọ́n ní Lizzy máa ti post pé ọ̀tá mi kú pé àti èmi àti mọ́mì mi
nípa ọ̀tá wa l'accident ní ojú títì ní area area command ní ọ̀nà Ìpẹ̀rù ní accident yẹn ti ṣẹlẹ̀. Wọ́n á ní mi ò kú o, mo wà láyé o. So ìgbà tó di òru náà, èmi náà dẹ̀ ti wá chat wọn. Mo ní kò sí wàhálà. Mo ní ẹni tó bá sọ pé kí n kú, òun àtọmọ ẹ̀ ló máa kú. Mi ò ní sọ pé nǹkan tí mi ò sọ lélẹ́yìí bí mo ṣe sọ nìyẹn. nǹkan tí ẹ sọ fún wọn ni. Nǹkan tí mo sọ nìyẹn, mo test Aunty Lizzy. Mo ní èmi kì yóò kúkú kan torí mi ò robi sí. Mo kàn sọ fún wọn pé káwọn àǹtí Ìyábọ̀ kó parí ìjà wọn. Ó dẹ̀ di èébú, messages lóríṣiríṣi, different calls, private numbers wọ́n fi ń pè mí. So nǹkan tí mo lè sọ ń pa ẹ̀ nìyẹn. So ohun tí ẹ wá ń sọ fún wa ó ti tó bí ọdún mélòó tí nǹkan yìí ṣẹlẹ̀? Ọdún kẹrin. Ọdún kẹrin. Yeah. So kò ń ṣe pé àwọn nǹkan tí à ń rí nípa Lizzy Anjorin pẹ̀lú Arejan kò ń ṣe pé bóyá ìwà yìí ṣe wá sí wọn lọ́kàn. Ìwà òṣèlú wá sí wọn lọ́kàn. Aunty Lizzy though on lawọ́ because ní time location yìí bó ṣe pariwo mọ́ mi wọ́n rí pé mo bínú, wọ́n rí reaction mi but wọ́n padà wá bá mi yẹ pé wọ́n ra oúnjẹ for everybody. So mo kàn rí pé onínú fùfù làwọn náà. Wọn ò dẹ̀ ń fẹ́ gbà ní pé nǹkan táwọn ṣe lélẹ̀, wọ́n máa ń like pé káwọn borí nǹkan. Nǹkan tí mo mọ̀ pa wọn nìyẹn. Wow. Látìgbà tí ẹ ti jọ ní gbọ́nmisí òótọ́ yẹn tó ti ṣe àwọn nǹkan tó ń ṣe, ǹjẹ́ ṣé ẹ ti bá wọn pàdé bóyá ní location àbí tẹ́ ti padà ríra látìgbà yẹn? Mi ò pàdé wọn látìgbà yẹn. Ẹ̀kan tí mo rí wọn yìí mi ò pàdé wọn. Ẹ ṣeun gan. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé, ǹjẹ́ ẹ ṣì rántí ijọ́ tínú yín dùn jù àti pé kí ló ṣẹlẹ̀ sí yín lọ́jọ́ náà lọ́hùn? Nígbà tí mo ṣe lead role inú iṣẹ́ kan olè, máa like máa gbébọn nínú fíìmù ní òkò ṣe lójú ayé o. Ká máa gbébọn, ká máa fo fence. So ìjọ yẹn nínú mi dùn jù pé first time tí mo máa ṣe lead role. Wọ́n dẹ̀ pàtẹ́wọ́ fún mi that you tried tí mo dẹ̀ gbowó lórí ẹ̀. Ó tán. Nǹkan tí inú mi dùn jù ni. Ní gbogbo àwọn ọ̀gá tó jẹ́ pé wọ́n wà nínú eré orí ìtàgé, ta lẹ̀yin gangan wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe kó tó dín pé darapọ̀ mọ́ eré orí ìtàgé tẹ́ ń pẹ́ ẹni yìí mo fẹ́ dàbí ẹni yìí, ta lẹ̀ ń wò? Then Aunty Fúnkẹ́ Akíndélé. Àwọn ni mo máa ń wò pé mo máa ń like wọ́n ṣe wà active, tó máa ń ṣe anything báyìí, wọ́n máa ń fi gbogbo body wọ́n máa fi ń ṣe ni. So àwọn ni mo máa ń wò as àwòkọ́ṣe ńgbà yẹn. Ẹ ṣeun gan. Yes sir. Pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ ti wá ṣàlàyé fún wa, ǹjẹ́ ẹ tún ní nǹkan mìíràn tẹ́ fẹ́ sọ fún àwọn olólùfẹ́ yín? Àgàgà àwọn èèyàn tí wọ́n ń bẹ nílé tó yẹ pé wọ́n wò yín náà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àbí àwọn èèyàn tó yẹ pé bóyá àwọn náà fẹ́ ṣeré orí ìtàgé, ǹjẹ́ ṣé tí wọ́n bá ní orí ọ̀fẹ́ tí wọ́n bá pè yín, ǹjẹ́ ṣẹ́yìn náà lè darapọ̀ mọ́ wọn? Wọ́n bá pè mí. Ṣáyè location àti lọ location ti wà ń sìn? Ó ti wà because ọmọ tí mò ń tọ́ lọ́wọ́ ó ti fẹ́ pọ́dún kan. So màá ráyè gbé fún ìyá ọkọ mi àbí mọ́mì mi láti bá mi tọ́jú láti padà sí ẹnu iṣẹ́. So màá dé. Ṣé ọ̀dọ́ ọkọ tí ẹ wá wà lọ́wọ́ ń sìn, ǹjẹ́ ṣé wọ́n fàyè gbà láti máa lọ? Ọkọ mi fàyè gbà ni. Wọ́n fàyè gbà? Bẹ́ẹ̀ ni, kódà ní 2 years ago, wọ́n fún mi ní 1.7 million in fi shoot kó tó di pé wọ́n rọ̀bù mi lọ́nà tán gba owó yẹn lọ́wọ́ mi. Wọ́n rọ̀bù yín lọ́nà? Níbo ni ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Ní Ògìjò. Ògìjò? Báwo ló ṣe ṣẹlẹ̀ kankan? Alẹ́ náà ni mò ń bọ̀ láti location. So wọ́n gba fóònù mi, wọ́n dẹ̀ ní kí n tẹ pin mi. Wọ́n gbé POS dání. Àwọn olè? Bẹ́ẹ̀ ni. It was around past 11. So wọ́n dá mi kúnlẹ̀, wọ́n gba gold chain mi. Wọ́n dẹ̀ gbowó tó wà nínú account mi. So àtìgbà yẹn àti béèrè lọ́wọ́ ọkọ mi pé kó fún mi lówó mi. Mi mọ̀ bí mo ṣe fẹ́ béèrè. Wọ́n dẹ̀ mọ̀ sí? He knows about it. Ìgbà tẹ́ délé tẹ́ sọ fún pé àwọn olè dá yín lọ́nà. Àwọn kan wo náà ni wọ́n ní adúpẹ́ pé wọn ò pa ẹ́. Thank God. Ìtàn. Àbí kí la fẹ́ ṣe? Ohun tẹ́ sọ yìí yà mí lẹ́nu. Nílùú Ògìjò ńbẹ̀ ló ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Àwọn olè tẹ́ ẹ̀ ń sọ yìí, ṣé wọ́n fi mọ́tò lé mọ́tò tẹ́ wà nínú àbí wọ́n? Mọ́tò wá ti wà nínú mọ́tò ni. Ẹ jọ wà nínú? A jọ wà nínú mọ́tò nípa máa bọ́lẹ̀ l'Ògìjò. Alẹ́ ni. Àti driver àtàwọn tó wà nínú.
gbogbo wọn olè ni wọ́n. Tí bá rí mọ́tò yẹn sí mo ṣì máa rántí èèyàn kan nínú wọn because wọ́n tanná mọ́tò ń gbà yẹn. So bọ̀bọ́ yẹn ní mark níbí báyìí bíi pé bí wọ́n ti fi ìgò gun rí àbí nǹkan kan. So ó dẹ̀ kú ẹni tó gba báàgì lọ́wọ́ mi tó dẹ̀ gbé POS bọ́tà. So mo ṣe rántí ẹ̀ tí máa rí lé ni mo dààmú. So àwọn tó kù mi ò dààmú. So driver ìyẹn gbá mi létí mò ń ṣagídí kí n cooperate. So nǹkan tí mo lè rántí nínú ẹ̀ nìyẹn. Mọ́tò tí ẹ ń sọ yìí ṣé sọ́lẹ̀ lẹ wà bínú park Ó ṣe lẹ́sìn? sọ́lẹ̀ o. No sọ́lẹ̀ ni ẹ mọ̀ time ti lọ. So mo ń dúró pé kí mọ́tò ṣáà kọjá mi lè fẹsẹ̀ rìn láti Ìkòròdú dé Ògìjù. So inú mọ́tò tí mo wọ̀ mi mọ̀ pé gbogbo wọn kankan náà ni wọ́n. But thank God for life ṣá. Thank God for life. Ẹ ṣeun gan. Ǹjẹ́ tá bá tẹ̀ rárí àwọn èèyàn tí wọ́n ń bẹ nílé báyìí àbí ta rí ènìyàn tó yẹ pé bóyá òun láti darapọ̀ mọ́ yín kẹjọ ṣiṣẹ́ ǹjẹ́ ṣé ìtàn wà ńlẹ̀ tí wọ́n bá kàn sí yín ní pé bóyá. Ìtàn pọ̀ ńlẹ̀ tí a lè sọ lórí afẹ́fẹ́ ó pọ̀ gidi gan. Ẹ pé ẹ̀dẹ̀ máa fi ṣe. Bẹ́ẹ̀ni kódà mo ti kọ story kan rí Kẹ́mi Kúráńgà ṣùgbọ́n owó tí wọ́n gbà lọ́wọ́ mi ń gbà yẹn òun ni mo ní mo fẹ́ fi yaṣẹ́ yẹn story yẹn ṣì wà ńlẹ̀ till now. Kẹ́mi Kúráńgà irú èèyàn wo ni Kẹ́mi jẹ́? Kakàn yan bẹ́ẹ̀ torí bóyá. Ó lọ fà ìtàn gbésí ayé ẹ̀ nìyẹn ó ṣe délé ayé tó yẹ pé òun nìkan ni bàbá ẹ̀ bí kò lẹ́gbọ̀n kò lábúrò ṣùgbọ́n lọ́dọ̀ ìyá ẹ̀ ó lábúrò 3 kó tó di pé ó di nǹkan mi ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀. Kẹ́mi Kúráńgà ẹ ṣeun gan láti mú gbogbo ohun tí a ti ń sọ wá sí ìdánidúró. Màá fẹ́ kí ẹ bá mi fi àsìkò yìí kẹ bá mi sọ fún àwọn olólùfẹ́ yín nílé pé gbogbo bí wọ́n ṣe ń ṣe gbogbo ìfẹ́ tí wọ́n ní sí yín òun lẹ̀ ń rí kẹ́dẹ̀ bá a dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣeun gbogbo èèyàn ẹ̀yin fans mi tẹ́ mọ̀ mí délé dóko tẹ́ mọ̀ mí káàkiri gbogbo àgbáyé you know me na ẹ má rò pé nítorí pé mo kó sí àǹkárá o èní ni Jímọ̀ Olóyin ni mo ṣe wọ àǹkárá ó yẹ kẹ́ mọ̀ mí dáadáa. So ẹ ṣeun mo dúpẹ́ o mo really appreciate yín most of my colleagues tí wọ́n ti pè mí ó ti pẹ́ táwọn ti rí mi ní location including baba Adẹ́rùpọ̀kọ̀ he called me yesterday evening wọ́n ló ti pẹ́ táwọn ti rí mi ní location mo ní kò sí anything mo ní mi ò sí around ni so thank you to everyone I really appreciate you God bless you all mo dẹ̀ máa gbà yín níyànjú nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe tó bá ti wá láti inú ọkàn yín ẹ fi àdúrà tì kẹ́dẹ̀ gbọ́rọ̀ sí ìyá àti bàbá yín lẹ́nu o ọ̀rọ̀ tí mi ò gbọ́ sí àwọn òbí mi òun ló mú mi débi tí mo wà ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run níbi tí mo tún wà yín náà thank you God so mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí thank you very much. Ẹ ṣeun gan. bá mọ̀ pé fẹ́ ṣe nínú ọkàn yín ẹ try láti ṣe kẹ́dẹ̀ fàdúrà tì. Ẹ ṣeun gan kí tó yọ̀ǹda yín ká tó máa lọ a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé pẹ̀lú àwọn onífújì a rí ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin ara wọn a rí bí Alhaji Wasiu Alabi Pasuma King Dr. Saheed Òṣùpá Alhaji Wasiu Ayinde Marshal Alhaji Abbas Akande Obesere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó yẹ pé àwọn ẹni tí a dárúkọ wọ̀nyí àwọn ẹni tó yẹ pé wọn fìgbà kankan fi eré orí ìtàgé sílẹ̀ tó yẹ pé tí ẹ̀yin eléré orí ìtàgé tẹ́ bá ní ṣíṣe é ṣe àwọn ẹni tí ẹ máa ń pè tí wọ́n máa wá ń yẹ yín sí ni nínú gbogbo àwọn tí mo dárúkọ wọ̀nyí tí ẹ bá fẹ́ ṣe ayẹyẹ àbí kẹ̀ tí inú yín fẹ́ dùn tẹ́ kò fẹ́ jó nílé ta lẹ nífẹ̀ẹ́ sí láti máa gbórin ẹ̀. gbogbo wọn náà ni mo nífẹ̀ẹ́ sí. Irọ́ ẹ má gbé yẹn wá ẹ má gbé yẹn wá èèyàn máa ní choice ta ni choice yín bẹ èmi ni mo béèrè pé ok choice yín lélẹ̀ ta ni choice yín bẹ. gbogbo wọn ni mo nífẹ̀ẹ́ sí ṣùgbọ́n tí bá fẹ́ ṣayẹyẹ ẹni tí mo máa pè ní Pasuma. Pasuma. bẹ́ẹ̀ ni sá. kí ni ìdí tẹ́ ṣe nífẹ̀ẹ́ Pasuma tó yẹ pé Pasuma nìkan lẹ́nu. wọ́n wà generous I just like mo ti pàdé wọn rí mo dẹ̀ ti pàdé Saheed Òṣùpá náà rẹ̀. so àwọn méjèèjì náà mo nífẹ̀ẹ́ sí mi ò yọ̀yàn kan kúrò ẹ̀jọ̀ dádì mi lẹ jẹ́ o so mi ò yọ anybody kúrò àwọn méjèèjì mo nífẹ̀ẹ́ sí ṣùgbọ́n tí bá fẹ́ ṣayẹyẹ lẹ́nu màá sì pé Alhaji Pasuma. wow nínú orin àwọn Alhaji Pasuma tẹ́ ti gbọ́ ǹjẹ́ ṣe lè fi àsìkò yìí kọ díẹ̀ nínú èyí tí ẹ mọ̀ káwọn PFA
kó lè mọ̀ pé lóòótọ́ PFC Pasuma fans club kó lè mọ̀ pé lóòótọ́ àwọn màmá wa kan wà níbí tẹ́ pé wọ́n ní ìfẹ́ sí Alhaji Wasiu Alabi Pasuma. Ǹjẹ́? Ẹ má bínú sá, tẹ́lẹ̀ ni mo mọ̀. Ẹ mọ̀ ń sìn. Ṣùgbọ́n hip hop ti gba orí. Hip hop ti gborí. Àmọ́ nǹkan mú. Ẹ mọ̀ mọ́. Ok, eléyìí táwọn àti Tiwa kọ, Tiwa Savage. Ìwọ ni mo fẹ́, tèmi ni kò gbà, tèmi ni kò ṣe. Ẹ rántí yẹn. Òun nìkan mo rántí. Ẹ ṣeun gan, a dúpẹ́ lọ́wọ́ yín. So you're welcome.